ìyàwó ẹ̀ ń kò gògòrò sẹ́gẹ́lẹ́ ọmọ ń gbòòrò ká. ẹ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣùgbọ́n. kí ló ṣẹlẹ̀ tá lẹ́yìn. ọlọ́fọ̀ọ́mọlá ó lè sa ọmọ abínú pẹ̀lú ọwọ́ àlọ́ ni ìwọ ọ̀dà ìyálà jẹ́ wàá bínú ọkọ rẹ̀ níyẹn ni o wọ́n ọdún kan èèyàn tó bá dé fẹ̀lú lè mọ bí ẹ ṣe lọ́ọ̀gì tó ìyálà jẹ́ wàá bínú ọ̀dà. ẹ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣùlá abúlé yé èṣù ti dábúlé náà yé èṣù ti dábúlé náà èṣù ti dábúlé náà èṣù ti dábúlé náà ẹ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣùlá abúlé yé èṣù ti dábúlé náà. ọmọ yìí kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá ládùúgbò torí Ọlọ́run níwọ̀n tá à ń dúró dè nílé pé bóyá a lè jọ lọ sí crusade. ó wá dé nìyẹn ó yọrin ó yàdá ó yẹgbá ó ń lé gbogbo èèyàn kiri kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá ládùúgbò torí Ọlọ́run. kí ló dé àwọn ẹ fi mí lẹ̀ ṣé mi ni mo pa Jésù ni mo lọ church lánàá ẹ tún wá ní gba crusade lọ́lẹ̀ ni kí ló dé gan ẹ ṣe fẹ́ jẹ́ kí ní táì fúnra mi mọ́nu lé ẹ fẹ́ mi lẹ̀ o èmi ni mo pa Jésù ni. dùn sí i ìwà àtàwọn owó tún nìyẹn. wẹ̀rẹ̀ ló wà lè jẹ́ ìwọ̀n èmi ládùúgbò mi máa lé wọn pa máa sáré. ó dáná báwo ni ṣó máa lọ sí crusade. kí ló dé ọgbọ́n nǹkan tí mo sọ fún màmá ẹni mo ní mi lọ ẹ fi mí lẹ̀ mi lọ. jọkọ tó bá wà wá dọ́sí. ẹ fi sílẹ̀ mọ́mi ẹ wọlé ẹ jẹ́ ká máa lọ tó bá wù àwa bá wa. Jésù. Má ṣeun.